ẹ̀kọ́ ayé gbogbo ẹ̀ ṣe wá dọ̀lù yìí gbogbo àbí ká ìtàtí náà wá díẹ̀. ẹyẹ dọ́lù náà kìí ṣe àjàtẹ́ nìkan tí a fẹ́ ṣe àmọ́ wò lérí ayé náà ni. ẹ̀yà mọ̀gẹ́jì gẹ́tì sọ àwọn èèyàn máa ń ṣe kíní kan tí máa ń wò ní ìsàmì máa ń ṣe káàkiri pé ẹ ti wà ní nísìn àwọn ẹnìkan ó ṣe màlí ẹnìkan ó ṣe dìdìrín. sáré ẹni tó ṣe dìdìrín o bíi pé bẹ́ẹ̀ yẹn ti mú mi lọ́wọ́ nísìn dìdìrín ọkàn wá ni pé màlí ẹ jẹ́ kí yéèmí ò ní mu ẹ̀fà ọ̀tà màlí ọ̀tà fún pé dìdìrín mú ẹ̀fà ọ̀tà bí ó ṣe wà dìdìrín fún màlí nù ó bá parí. àìsàn ìmọ̀ ìṣẹ̀lẹ̀ nù ní dìdìrín ògbúrò mú ẹ̀fà wọ̀tà náà tẹ́lẹ̀ kí ló fẹ́ wá débi ẹ̀fà wọ̀tà. yóò dùn. ẹ̀yà kébì ó ṣe màlí. kọ́ ṣe kíni kí ló tó máa ń bẹ́ báyìí nísìn wọ́n ṣe máa ń wúwà bẹ́ẹ̀ tí ò lọ́pọlọ báyìí nígbà tó ní ká ṣeré ká ṣe irú ẹ̀ ká ṣe ṣé ọpọlọ ti sọ fún ọ pé èmi ló yẹ kí n ṣe mọ̀lé kí wọ́n ṣe dìdìrín ọ̀wọ́n ní kéde ọmọ kí kádùrù mi máa ṣe dìdìrín kágbàlagbà máa ṣe dìdìrín. irọ́ o. abẹ́ ẹ ṣe dìdìrín. mo ní wò ṣe. ṣé ẹ̀yin lẹ fẹ́ ṣe màlé nsìn. èmi ní ṣe màlé torí mo máa yé màlé jẹ ìwọ sì ṣe dìdìrín. èmi ò ṣe dìdìrín. ẹ̀pẹ́ ilẹ̀ gbé dìdìrín mo ti mú dìdìrín báwọn oníṣòwò ẹ̀yin mú màlé. màlé ẹ̀yin jọba Malaysia. kò ṣe é yí mọ́ o. màlé lèmi ó ṣe. kà màlé. o èmi ní ṣe màlé. èmi náà ní mú mi. ẹja ṣe báyìí ní ìsìnkú tí ń bọ̀ ní. rọ́ọ̀nù. màlé kí ló dé wà nìkan ló máa mọ ẹ̀fà ọ̀tà bẹ́ẹ̀ ni lánàá pé ọ̀tà ló fún mi láàárọ̀ yìí pé ọ̀tà ló fún mi ìwọ sì ń mu ẹ̀fà ọ̀tà ṣé mi ò ní mu ẹ̀fà ọ̀tà ni. ṣé dìdìrín máa ń mu ẹ̀fà ọ̀tà ni ṣé o mọ̀ pé dìdìrín ni ọ́ di. àlè ẹ̀yin bá ń sinmi ẹ mọ̀ gbà mí màlé mà ti fẹ́ sọ mí dìdìrín ṣé dìdìrín ní mẹ́ni. ọfẹ ya wèrè àti ìdójú tán ọtí ya dìdìrín wo dìdìrín wo lọ́gbọ́n mi ní èyí tó bá fíìmù tó parí sí nìyẹn ọlọ́tọ̀ parí sí nìyẹn ló parí kò lè parí bẹ́ẹ̀ mọ́ wọn jẹ́ ṣe bá lọ́gbọ́n àríṣe gan kí lọ rí ṣe lọ́gbọ́n mi ní èyí tó bá àbí nǹkan ti yọ ni àtúnṣe ni tá a bá fẹ́ ṣe kí ó dáa kó dùn dìdìrín ni mo fẹ́ ṣe báyìí èwo ó ṣe mọ̀lẹ́ àwọn èèyàn sí àwájú òkú àìkọ mọ mi o láti ṣe bó ti yẹ ká ṣe. ẹwà ní bínú pé ó wù mí kí n ṣe màlé àmọ́ ìtẹríba tí mo ní fún yín kò ní kí n ṣe màlé. ìtẹríba wo lọ ní fún mi lọ́gbà mi létí.